ẹ jẹ́ ká ṣe statistics nínú Excel báyìí bóyá àná ọmọ tá a ti kọ́ àti ní maths wọn ní maths àti ní maths wọn ní English àwọn kan fẹ́ wò pé kí ni standard deviation kí ni ìtumọ̀ standard deviation ìyẹn ni pé báwo làwọn marks wọn báwo ló ṣe fọ́nká sí tí standard deviation wa bá kéré ìyẹn ni pé àwọn marks yẹn súnmọ́ra wọn bóyá bó ṣe ṣe dáadáa sí wọn súnmọ́ra wọn bóyá gbogbo wọn pass dáadáa àbí gbogbo wọn fail pọ̀ tí marks yẹn bá fọ́nká gan tó high gan that means pé àwọn kan pass gan àwọn kan fail gan so as a teacher náà ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ ṣiṣẹ́ lé lórí sí nípa àwọn students ẹ máa mọ̀ nípa wọn sí standard deviation mo fẹ́ lo function yẹn ní stdev yìí mo open bracket mo wá wò pé ó yá mo select ti maths mo fẹ́ wo standard deviation maths ẹ rí pé 14 ni mo fẹ́ wo títí English ẹ rí pé 29 ni kí lè sọ fún wa maths tó kéré yẹn sọ fún wa pé àwọn marks wọn súnmọ́ra wọn ẹ rí pé standard deviation yẹn 14 àwọn marks yẹn súnmọ́ra wọn tá a bá dẹ̀ fojú wò lóòótọ́ wọ́n súnmọ́ra wọn ṣùgbọ́n ilé high gan 29 ìyẹn ni pé àwọn kan pass gan bẹ́ẹ̀ làwọn kan gbòdo ẹ wò lè 12 wọ́n kéré síra wọn ẹ rí pé standard deviation a lè lo Excel function láti lè calculate ẹ jẹ́ nǹkan ṣe kan sí ìbáyìí fún wa pé bóyá máàkì kan náà ni gbogbo wọn gbà ẹ wò ó sìn 89 délẹ̀ kí wọ́n á sẹ́ pé ó yá ṣe standard deviation náà ṣẹ́rí kò dò ní ìyẹn ni pé ó kéré tán pátápátá máàkì kan náà ní gbogbo ẹ̀ tí n bá kàn change ẹyọ kan nínú ẹ̀ sìn yìí 0.02 kéré náà pé ó súnmọ́ra wọn ìtumọ̀ standard deviation yẹn a lè ṣe náà nínú Excel.